Eriwo ya, eriwo ya, ọmọ eriwo ya, àyàgbó, àyàtọ̀, ọmọ eriwo sì pé ó ní àsinmi o. Èèyàn tó pèrìwò ọ̀yà ló ní àsinmi, èèyàn tó pèrìwò ọ̀yà ló ní àdáálé. Àjúbà Elédùmarè ọba àjíkí o, ìbà fún Èdùmarè ọba àjíkẹ́, kẹ́gẹ́ ọba tí máyégún, òkìrìbìtì ọba tí pọjọ́ ọkúdà, ọba àlà funfun gbò, ọba títí ayé lọ gbére, ọba àná ọba ìní, Elédùmarè ọba lọ́jọ́ gbogbo. Àjúbà ní wákàtí ọ̀wọ̀ yìí o. Àjúbà gbogbo ẹ̀yin ọ̀kànlénú rúnmọlẹ̀ tí Elédùmarè kólé ayé lé lọ́wọ́, àṣẹ tí Elédùmarè jogún fún yín tẹ́ fi ṣe ohun gbogbo tí fi dáa. A béèrè fún àṣẹ náà ní òní. Gbogbo ìdánilẹ́kọ̀ọ́ tí a bá ṣe fúnra wa, Ẹlẹ́dàá ẹ jẹ́ kó ṣèso ore nínú ayé wa. A dúpẹ́ Ọlọ́run torí pé a tún péjú a tún pèsè sí ibi ètò wa lónìí. A dúpẹ́ pé o dá wa sí, a dúpẹ́ pé a ò dòkú. Ifá ní kẹ́ni ó yin ni kẹ́ni ó lè ṣe míì. Adíáfáyìnà tí lọ tọrọ ọmọ lọ́dọ̀ òrìṣà. Ìjẹ́ mo dúpẹ́ mo dúpẹ́ àná mo gbọ́rẹ tò níbọ̀. Elédùmarè ó ṣé o. Torí pé ẹni tó bá dúpẹ́ oore àná, gẹ́gẹ́ bí Ifá ṣe sọ, òun náà ni máa rí ọ̀tun oore gbà. Oore yìí tó ṣe nínú ayé wa tí ọjọ́ tòní náà tún bá wa láyé, tó bá wa láàyè tó tún bá wa láàyè wa, òun náà ni à ń dúpẹ́ sí. Ẹlẹ́dàá má jẹ́ a dúpẹ́ túláàsì o. Àjúbà ẹ̀yin bàbá wa o. Àjúbà ẹ̀yin bàbá wa tí ẹ fi sí wa lẹ́nu tí ẹni ká máa wí. Torí bá ní pẹ́pẹ́ ìdí ní balẹ̀ ní faraja kíká. Adíwáfárọ́ ni mọ̀jí àti ìṣògùn tí ó fi di bàbá sí. Olówó adó ti bàbá ọmọ láṣẹ, ọ̀pẹ tí bàbá láṣẹ ọmọdé ìṣògùn láì ní bàbá. Àjúbà ẹ̀yin bàbá wa o. Bẹ̀rẹ̀ látorí bàbá mi Awótúndé Àdìgún, bàbá mi ọjọ́ awo Ìsọ̀lá tí ó kọ́ mi nífá. Àjúbà yín o. Kẹ́lẹ́dàá bá mi kẹ́yìn kó gẹ̀yìn kó tẹ́yìn sáfẹ́fẹ́ rí. Mojúbà ìyá mi Igi Àyìnkẹ́, k'Elédùmarè ó tẹ́yìn sáfẹ́fẹ́ rí o. Bákan náà mojúbà bàbá mi Olúwo Abíọ́dún Àkàndé tí wọ́n jẹ́ olúwo wa ní ìlú Ìkìṣí. Bàbá Ẹlẹ́dàá ó jẹ́ kí a rí yín pẹ́ o. Ẹ pẹ́ fún wa, ẹ kó wa jìnnà. Bákan náà mojúbà bàbá mi Ọ̀jẹ́bọ́lá Ọ̀jẹ́bísí tí wọ́n jẹ́ alágbà wa nílùú Ìkìṣí. Bàbá a kú múra ọdún o. Ẹlẹ́dàá ó jẹ́ kí ọdún bá wa láyọ̀, a fi ayọ̀ àti ìdùnnú a ó fi ṣe o. Bákan náà bàbá mi Ifágbèmí Adéjàre àwíṣẹ́ awo tìlú Ìkìṣí, mojúbà yín o. Ẹ̀yin ni ẹ kọ́ wa lóhùn tẹ́ là wá lójú. Ẹlẹ́dàá ó jẹ́ a rí yín pẹ́ bàbá. Bákan náà mojúbà bàbá mi àwíṣẹ́ awo ti ilẹ̀ Ìkìṣí, bàbá mi Ògúndáiṣẹ́ Àmùwó. Mojúbà bàbá mi Sọ́kínlójú Àdìó. Bákan náà mojúbà bàbá mi ọjọ́ awo Àjàgbé Akọ́dáfá ti ilẹ̀ Ìkìṣí. Mojúbà bàbá mi Adéríbigbé Mọ́radéṣá tí wọ́n jẹ́ ààrẹ ọ̀jẹ̀ wa nílùú Ìkìṣí. Bákan náà mojúbà bàbá mi Oyèlọ́wọ̀. Mojúbà bàbá mi Sọ́kínlójú, bàbá mi Ọ̀gálá, gbogbo mojúbà yín o. Ẹlẹ́dàá ó jẹ́ a rí yín pẹ́ o. Bákan náà mojúbà ẹ̀yin ìyá, kí má ṣe bí àwọn ọ̀kànlénú rúnmọlẹ̀ níjọ́ wọn àná tí wọn ò fi ti Ọ̀ṣun tó jẹ́ obìnrin láàrin wọn ṣe. Mojúbà ẹ̀yin ìyá o. Bẹ̀rẹ̀ látorí ìyá mi Ìyánífá, ìyá mi Abíóyè Ọlásìkìtì Àlàkẹ́ tí wọ́n jẹ́ Ìyánífá wa nílùú Ìkìṣí. Ìyá Ẹlẹ́dàá ó jẹ́ pẹ́ fún wa, ẹ kó wa jìnnà.
bákan náà ìyálóde ìjọ àdìmúlà ìyá àmọ̀gbọ́júbọ́lá àjàyí ìyá mojúbà yín o. bákan náà ìyá àjọ ìgè ajílálẹ̀ ẹ̀kú mojúbà yín o. mojúbà ìyá wa àtúnwá ẹlẹ́dàá ó jẹ́ kí a rí yín pẹ́ o. ìyá wa adédọ̀yìn àràbà mojúbà yín o. ìyá wa adébóyè kọ̀sálápàtà mojúbà yín o. mo fi orúkọ àwọn ìyá tí mo dá yìí mo fi júbà gbogbo ẹ̀yin obìnrin pátápátá. bákan náà mo júbà gbogbo ojú tí ń wò mí àti etí tí ń gbọ́ mi. mi ń dáṣe mi ń láṣe mi ń wọ̀run yànyàn bí ẹni tí ò ní wá mọ́ o. ojú tí ẹ fi ń wò mí ẹlẹ́dàá ò ní jí ó fọ́ o. etí tí ẹ fi ń gbọ́ ohun tá à ń sọ ẹlẹ́dàá ò ní jí ó dí o. ọ̀rọ̀ tá a wá ń sọ sínú ayé wa èso ẹlẹ́dàá ó jẹ́ ọmọ so. lónìí ohun tí à ń bá bọ̀ láti bí ọ̀sẹ̀ mẹ́ta òun náà ni a ó tún tẹ̀síwájú nínú rẹ̀. èyí ohun ìṣúre. ní ìjẹ́ẹ̀dógún a sọ ìtumọ̀ súre àti bí a ṣe máa ń ṣe àwọn ìṣúre. níjẹ̀ẹjọ àfiyé wa oríṣiríṣi ìṣúre bí èèyàn ṣe máa ṣe àti ẹsẹ̀ fá tí èèyàn lè lò tí ìṣúre ẹni tí ó fi jẹ́ àtẹ́wọ́gbà. lónìí ohun tí a fẹ́ fi dá wa lẹ́kọ̀ọ́ òun ni ìṣúre Igba àwà. tí a bá sọ pé ìṣúre Igba àwà, èyí ni àwọn ohun èlò ìṣúre, àwọn ohun èlò tí a máa ń lò láti fi ṣe ìṣúre yálà níbi ìgbéyàwó tàbí ìsọmọlórúkọ. inú igbá tí a máa ń kó àwọn nǹkan ìṣúre yìí sí òun là ń pè ní Igba àwà. la fi pe ìṣúre yìí ní ìṣúre Igba ìwà torí pé ohun èlò ìṣúre yìí nínú igbá kan la kó sí. inú igbá tá a kó sí òun là ń pè ní Igba ìwà. sọ wá pé ìṣúre ní ìṣúre Igba àwà. túmọ̀ sí pé ìṣúre Igba àwà ni ìṣúre tí a máa ń ṣe, tí a máa ń fi àwọn ohun èlò ṣe, tí a máa ń lo ohun èlò fún láti fi ṣe ìṣúre, pàápàá jùlọ níbi ìgbéyàwó tàbí ibi ìsọmọlórúkọ. nígbà míì níbi ìsọmọlórúkọ àìpé ní ìṣúre Igba àwà, a máa ń pè ní ìṣúre ìtànrú ìtànyọ̀. ìdí tí a fi ń pè ní ìṣúre ìtànrú ìtànyọ̀ níbi ìsọmọlórúkọ ni pé àwọn nǹkan wọ̀nyí bàbá tí fi ń ṣe ìṣúre la máa tàn sí ọmọ lẹ́nu. èyí tí a bá rí pé ọmọ kéré a lè fi sí lẹ́nu, a ó fi sí ìyá ọmọ lẹ́nu léyìí tí a gbàgbọ́ pé ọmọ gbà á lọ́mú. ìtànrú ìtànyọ̀ a lè pè ní ìṣúre ìtànrú ìtànyọ̀ níbi ìsọmọlórúkọ. ṣùgbọ́n ìkankan náà ni méjèèjì torí pé àwọn ohun èlò tá à ń lò níbi ìgbéyàwó yìí àná ni a sábà tún máa ń lò níbi ìsọmọlórúkọ náà. tí a bá wá ń lo àwọn ohun èlò yìí a máa ń ṣe ìṣúre tó bá àwọn ohun èlò yẹn mu. lẹ́yìn ìgbà tí a bá ṣe ìṣúre tó bá àwọn èlò máa wá mú ẹsẹ̀ fá tó sọ ìtumọ̀ àwọn ìṣúre wọn, tó sọ ìtumọ̀ rẹ̀ tí yóò sì ṣe ìṣúre fún ayẹyẹ tí à ń ṣe. lónìí ohun èlò 16 ni a ó fi dá wa lẹ́kọ̀ọ́ tí a máa ń lò níbi ìṣúre Igba àwà. ohun èlò 16 mẹ́rẹ̀ẹ̀rìndínlógún a sì ṣàlàyé bí a ṣe máa ń lò wọ́n fún ìṣúre. a ṣàlàyé bí a ṣe máa ń lò wọ́n fún ìṣúre. nǹkan àkọ́kọ́ tí a kọ́kọ́ fi ṣe ìṣúre òun ni omi làgbà torí pé omi làgbà ló fi jẹ́ pé omi la kọ́kọ́ fi bẹ̀rẹ̀. wọ́n ní omi là á tẹ̀ ká tó tẹ yanrìn. tí a bá fẹ́ fi omi ṣe ìṣúre yálà níbi ìgbéyàwó tàbí ìsọmọlórúkọ a ní omi kì í balẹ̀ kó mọ́ nípa.
tọkọ-tìyàwó tí à ń dàpọ̀ lónìí ẹlẹ́dàá yóò jẹ́ kẹ́ ẹ nípa nínú ayé o. Tàbí ìwọ ọmọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ wọlé ayé tí à ń fún lórúkọ ẹlẹ́dàá yóò jẹ́ kí o nípa nínú ayé o. Gbogbo omi wọ́n ní omi tútù níbi tí ẹnìkan kì í bómi ṣọ̀tá. Ẹ̀yin tọkọtaya ẹ̀ní lọ́tá o. Tó bá jẹ́ pé ọmọ tuntun náà ni pé gbogbo ẹni yóò ti bá fẹ́ bá yín ṣọ̀tá ẹlẹ́dàá ó fún yín ṣẹ́gun. A máa fi omi tútù ṣe ìsúre bẹ́ẹ̀ torí kò sí bí a ṣe lè pé òun bómi ṣọ̀tá tó kọ́mọ́ mu mi. Èyàn ò lè bómi ṣọ̀tá kọ́mọ́ wẹ̀. Èyí pé a wá lo Ifá elóló àti wáyé egún àti rọrùn àkàlà ojú romi tòkí adíáfó lómi tútù tí sáyà gbọ́n ní règún èrìgì àlọ́ ifò onífò lómi tútù àyà rẹ̀ fúkú pa ẹ̀yìn àti kú ẹ ti dìmúlẹ̀ ẹlẹ́dàá ò ní jẹ́ ẹ̀sẹ́kù ẹ̀ níyàn kú o. A tún lo Ifá ọ̀kànràn rẹ́tẹ̀rẹ̀tẹ̀ babaláwo omi ló díá fún mi omi tọrùn bòde ṣàlàyé ẹbọ wọn ni ó ṣe ó sì gbẹbọ ń bẹ ó rúbọ ìjẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ labómi ìwà omi òbùkù ìwà yín ẹlẹ́dàá ò ní jẹ́ ó bàjẹ́ o. Lọ́wọ́ ọkùnrin lọ́wọ́ obìnrin ẹ̀ ní bàjẹ́ o torí pé ìwà omi òbùkù ìwà yín ò ní bùkù. A fi omi ṣe ìsúre báwọn fún tọkọtaya tàbí ọmọ tuntun tí a ṣẹ̀ṣẹ̀ bí. Ọjọ́ ẹ̀ka àkọ́kọ́ tí a máa ń lò níbi ìsúre Igbeyawo. Ìkejì tí a tún máa ń lò fún ìsúre Igbeyawo òun ni eku ẹmọ́. Eku a máa fi eku ṣe ìsúre wípé eré eku òun náà lè kú máa fi lágbó. Ìrìn àjò ayé mi tẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ yẹ́ ẹ̀yin tọkọtaya ẹlẹ́dàá yóò jẹ́ kẹrin láàrin yè ẹlẹ́dàá yóò fọ̀nà hàn yín yóò kọ́ yín máa ṣe. Ìbáṣe ọmọ tuntun náà tí a ṣẹ̀ṣẹ̀ bí ni inú ayé tó wọ̀ yìí orí rẹ̀ yọ lánà kan orí rẹ̀ ó fi làkọ̀ ayé já o. Gbogbo ibi tí orí rẹ̀ wà orí rẹ̀ yóò ṣàn débẹ̀ o. So a ó fi eku ṣe ìsúre báyìí fún tọkọtaya tàbí ọmọ tuntun. A wà ló fa àṣẹ̀ṣẹ̀ kọ́fà ní mọ́ fohùn jẹrú tó bá mọ́ ni nínú tá a mọ́ di tẹni adé àfikù tí ń ra bí àkálọ̀ ṣẹbọ ọmọ wọn ni ọkàrà lè ọjà rẹ ẹbọ ní ó mú ṣe ó ti gbẹbọ ń bẹ orúbọ kọpẹ kò jìnnà káàbà ní jẹ̀bútú ọmọ lásà bá ń lẹ́sẹ̀ ọba òrìṣà ọmọ ọdùnú alálùbáríkà lédùmarè yóò pèsè ẹ̀ fún yín o. Èkúté ilé kì í yá gan ẹ̀ ní yá gan so èyí ò fi eku ṣe ìsúre. Ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì tí a máa ń lò níbi ìsúre Igbeyawo. Ìkẹta tí a máa ń lò fún ìsúre Igbeyawo tàbí ìsúre ìtànrú ìtànyọ̀ a máa ń lo eku náà níbi ìsúre ọmọ náà ní wọ́n máa ń fi sọ pé ọmọ tí a fi eku àtẹja kó túmọ̀ sí pé èèyàn máa ń lo eku àtẹja náà fi ṣe ìsúre fún ọmọ tuntun náà. Ìkẹta ni ẹja a máa fi ẹja náà ṣe ìsúre Igbeyawo. Tí a bá wá ń lo ẹja láti fi ṣe ìsúre fún tọkọtaya a ní eré ẹja iná ẹlẹ́ja fi lanú bú pé inú ayé tuntun tẹ́ tún fẹ́ bọ́ sí yìí ẹlẹ́dàá yín yóò jẹ́ kẹrin láàrin yè. Gbogbo ogun yòówù tí ń bẹ lọ́nà ẹlẹ́dàá yín yóò mú yín ṣẹ́gun bẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa rìn tí ó fi máa da tí ó fi máa rọrùn ẹlẹ́dàá yín yóò fọ̀nà hàn yín débẹ̀. A wá lo Ifá ìṣáàṣá méjì ní kíra wọn jẹ́jẹ́jẹ́ adé á fún ọ ní pọ̀rọ̀ ọ̀lẹ́ ẹja ikú ò ní pa ẹni pọ̀rọ̀ ọ̀lẹ́ ẹja mọ́ ọmọ ẹjẹ́ mọ́ rìn ọmọ ẹjẹ́ mọ́ yan. Nínú ayé tuntun tẹ́ bọ́ sí ẹlẹ́dàá ò ní jẹ́ kẹ́ ẹ sẹ́kù ẹ̀ níyàn kú o. Àárín yìí iná lẹ́rìn o torí pé eré ẹja iná lẹ́ja fi lanú bú. A ṣe ìsúre ẹlẹ́ja báwọn
ó jẹ́ bí ẹlẹ́ẹ̀kẹta nǹkan tí a máa ń lò níbi ìsúre gbáwà. Àkọ́kọ́ omi, ẹ̀kejì eku, ẹ̀kẹta ẹja. Ìkẹrin nínú nǹkan tí a máa ń lò fún ìsúre gbáwà òun lobì. A ní obì, òun ní bẹ́kú, obì ní bárùn, obì ní bòfò, obì ní bọ̀ràn, obì ní bẹ́jà, obì ní bẹ ọmọ aráyé abojú pété. A fi obì yìí o, a fi bẹ gbogbo àjogún kó nu ayé yín, àjogún burúkú kan ẹlẹ́dàá ò ní jẹ́ ó wọ̀ sínú ayé yín. Obì náà ní wàá fa rédé gbogbo oore gbogbo lọ́lọ́kan ọjọ́. Àlùfáà dágúdú àwọ̀ aláràn, ìtamujẹ̀láwó tamúpó, ewé ọkọ́ labi kóbi wáyé, ìdàgbò lámúkóbi lọ́nà, adíbáfó sálọ sẹ̀rẹ̀gùn tí ó rò bì níṣẹ́, ìjẹ́sẹ́ táàrùn obì jẹ́ èrè, obì jíṣẹ́ ajé, obì jíṣẹ́ aya, iṣẹ́ táàrùn obì jẹ́ èrè, obì jíṣẹ́ ọmọ, kó o jíṣẹ́ ilé kíkọ́, kó o jíṣẹ́ ọkọ̀ rírà, kó o jíṣẹ́ èrè gbogbo, iṣẹ́ táàrùn obì jẹ́ èrè. Obì yìí o, a fi tọrọ ire gbogbo sínú ayé wọn. Ọlọ́run jẹ́ kí ire gbogbo jẹ́ wọnú ayé wọn. So a máa ń lo obì báwọn. Tàbí ká ló òtúrùpọ̀ tún bìsìbìsì, adíbáfẹ́lẹ̀ bìsì tí ọmọ fobì ìbẹ́kú. Ìjẹ́ kí là ń fobì ṣe ẹ̀bẹ̀, ńlá fobì ṣe ẹ̀bẹ̀, kí là ń fobì ṣe ọ̀yìn, ńlá fobì ṣe ọ̀yìn. A fi obì a fi bẹ́kú fún yín, a fi bẹ àrùn fún yín, a fi bẹ òfò fún yín, a fi bẹ ọ̀ràn, a fi bẹ ẹ̀gbà, a fi bẹ ọmọ aráyé abojú pété. Gbogbo àjogún bí a fi bẹ kó nu ayé yín, àjogún burúkú kò ní ṣe yín, ètí bẹnu ayé yín obì ó bì dànù fún yín. A lè ṣe ìsúre obì bẹ́ẹ̀ ni. Ó jẹ́ ìkan kẹrin tí a máa ń lò níbi ìsúre gbáwà. Ìkarùn orógbó. A ní orógbó, òun ní gbóni sáyé o. Orógbó yóò jẹ́ kẹ́ gbó kẹ́ tọ́ o, ẹ dàgbà ẹ dògbó o, ẹ yànjú o, ẹ fọwọ́ pawú ẹ fèrègì jóbi. Ẹlẹ́dàá ò ní jẹ́ kún rèwèrèwè táyé yọ ni o. Gbogbo tẹ́ bá ní ẹ lò pẹ́ títí o. A wà ló fa orógbó oṣùn gbó, àjàná ó mọ̀ gbó tiẹ̀ adé afọ́lọ́ máa mórí ogbó wáyé. Ire ajé tẹ́ ẹ bá ní ẹ lò pẹ́ o, ọmọ lè rí ogbó tàkùà. Ire gbogbo tẹ́ ẹ bá ní ẹ lò gbó o, ọmọ lè rí ogbó tàkùà. Gbogbo ore tó Olódùmarè bá jogún fún yín ẹ lò lálòpẹ́. Ẹ ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíì jẹ́. Ìyẹn lè lò bẹ́ẹ̀ fún ọkọ àtìyàwó tàbí ọmọ tuntun. Àtúlẹ̀lò Ifá ọpẹ́lọpẹ́ gbìnrin aró, kíkẹ́ àgìjà gbóhùngbóhùn. Díá fún Ọ̀rúnmìlà bàbá forógbó bá kú mulẹ̀ lágbẹ̀dẹ. Ǹjẹ́ ẹ ti forógbó bá kú mulẹ̀ ẹ kú mọ́ o, gbìnrin aró o, kíkẹ́ àgìjà gbóhùngbóhùn gbìnrin aró. Ẹ ti forógbó bá rùn múlẹ̀ ẹ tú rárùn láyé, gbìnrin aró o, kíkẹ́ àgìjà gbóhùngbóhùn gbìnrin aró. Ẹ ti forógbó bófò múlẹ̀ òfò ní í ṣe yín, gbìnrin aró o, kíkẹ́ àgìjà gbóhùngbóhùn gbìnrin aró. Gbìnrin aró o, kíkẹ́ àgìjà gbóhùngbóhùn gbìnrin aró. Èèyàn lo Ifá òun náà láti fi ṣe ìsúre fún orógbó, wípé orógbó kò ní jẹ́ kí aburú kankan wọ̀ sínú àgọ́ ara yín. Ó jẹ́ nǹkan karùn-ún tí a máa ń lò níbi ìsúre gbáwà. Ìkẹfà atare. Atare kìí di tiẹ̀ láàbọ̀. Gbogbo oore tí Olódùmarè bá jogún fún yín òdìndì oore ní ọ̀jẹ́. Níre láà máa sọ̀rọ̀ atare àtọkọ àtìyàwó, níre Olódùmarè jọ máa sọ̀rọ̀ yín òní sọ láburú. Àlùfáà ọgbọ́n kan nípò ọmọ àwòdì, ọgbọ́n kan nípò ọmọ àṣà. Ọ̀kan níkùn rẹ, ọ̀kan níkùn mi, ọ̀kan níkùn ara wa. Díá fún Ọ̀rúnmìlà tí lọ báwọn àgbààgbà múlẹ̀ nílẹ̀ kókó mojo. Wọ́n wá ní ó tọ́jú atare. Ó ní torí kíni? Wọ́n ní torí pé atare ìdí tiẹ̀ láàbọ̀. Bí àtòlé ilé wùrà máa tòwé. Àtọ̀tún àtòsí lẹ́yẹlé fi faré wọlé. Wọ́n ní ó tọ́jú atare. Nítorí kí nítorí pé atare ìdí tiẹ̀ láàbọ̀. Gbogbo oore tó Olódùmarè ó jogún fún yín odidi oore ní ọ̀jẹ́. Tẹ́ bá bímọ ẹlẹ́dàá ò ní jẹ́ bá bírùn lọ́mọ.
ẹ̀ní bá fọ́jú, ẹ̀ní bódi, ẹ̀ní bá rọ, ẹ̀ní bí dídìrìn. Odindi oore lọ́lọ́run ó ṣe fún yín. Ọlọ́run ní ṣe oore àkùdé fún yín. Ọlọ́run ní ṣe ilẹ̀ tí ń kọ́lé tí ò parí ẹ̀ tí fi fàyè lẹ̀. Ẹ yanjú rẹ̀. Ìyẹn lè lo ìfáhùn. Ẹ tún lè ṣàkóso kí àwọ̀ àtàrí ló dé abátàrí tí mú mi ojú sógbèrè ọmọ ẹbọ wọn ni ó ṣe. Ó ti gbẹbọ ń bẹ orúbọ kọpẹ́ kò jìnnà káàbà ní jẹ̀bútú ọmọ làṣà bá ń lẹ́sẹ̀ bá òrìṣà. Ìgbà tí àtàrí sọ kún ọmọ ọ̀dọ́lọ́mọ ọmọ tó wà dá sákásáká òun látàrí bí. Gbogbo ọmọ tẹ́ ẹ bá bí ọmọ tí ó yànjú dédé mọ̀ ló jókòó fún yín. Ìyẹn lè lo ìyẹn náà láti fi ṣe ìsúre fún àtàrí. Ó jẹ́ nǹkan kẹfà tí a máa ń lò nínú ìsúre Igbeyawo. Ìkeje, oyin. A máa ń lo oyin náà láti fi ṣe ìsúre fún tọkọtaya tàbí ọmọ tuntun tí a ṣẹ̀ṣẹ̀ bí. Àwa ni ọmọ aráyè ò ní foyin sẹ́nu kí ó tutọ́. Ọmọ aráyè ò ní foyin sẹ́nu kó pòṣé. Ẹlẹ́dàá ò ní jẹ́ kó ọmọ aráyè ó rí yín láàrí ìbànújẹ́. Ọmọ aráyè ò ní rí yín láàrí pòṣé. Dídùn làwọn máa ń sọ̀rọ̀ yín, dídùn ni wọ́n máa sọ̀rọ̀ ayé yín. Ifá ní ògún dá funfun fún babaláwo yín ló dé afóyin. Ògún dá funfun fún babaláwo ẹ̀gàn ló ṣe fá àjọ kàn fẹ́ gàn. Ẹ̀gàn ò pé kóyin mọ́ dùn, dídùn ńlá bóyin. Dídùn là bóyin. Adùn yóò mọ̀ wọnú ayé yín o. Láti bẹ̀rẹ̀ tí èdópin ayé yín, adùn lọ̀rọ̀ yóò mọ̀ já sí, ọ̀rọ̀ yóò ní já sí korò. Ó jẹ́ nǹkan keje tí a máa ń lò níbi ìsúre Igbeyawo, èyí oyin. Ìkẹjọ tá a máa ń lò, ìrèké. Pé dídùn ti ìrèké, ilé ayé yín yóò dùn. Tí ìrèké náà bá wá dá bàtà báyìí, ìdọ́lọ́mọ ni ẹ̀ ní yàgàn. Wọ́n bí yín ni Elédùmarè yóò jẹ́ kẹ́yìn náà bí yàn. Àlùfáà rìnrìn kún tutù. Adé afúrèké tí rèsàlẹ̀ àbàtà tí lọ rèé kárí kalẹ̀ ọmọ bíbí ẹbọ wọn ni ó ṣe. Ó sì gbẹbọ ń bẹ orúbọ kọpẹ́ kò jìnnà káàbà ní jẹ̀bútú ọmọ làṣà bá ń lẹ́sẹ̀ bá òrìṣà. Bí ìrèké bá dé àbàtà báyìí àyè gbà bẹ́ẹ̀ ni ilé ayé yóò rọrùn. Gbogbo bí tẹ́ bá jókòó sí ibẹ̀ yóò rọ̀ yín lọ́rùn. Bí ìrèké bá dá bàtà báyìí ìdọ́lọ́mọ ni ẹ̀ ní yàgàn. Èyí fi ìrèké ṣe ìsúre fún wọn báwọn. Ìkẹsàn, ọ̀gẹ̀dẹ̀. Tí a bá mú ọ̀gẹ̀dẹ̀ tó bá ti dẹ̀ ara ẹ̀ ní o. Elédùmarè ò jẹ́ kára ó ní yín o. Tí ọ̀gẹ̀dẹ̀ náà bá dá bàtà báyìí ìdọ́lọ́mọ ni o. Ọmọ ìdùnnú Elédùmarè ó pèsè fún yín o. Yóò rọ̀ yín lọ́rùn kalẹ̀ ẹ̀ ní jayé ilé kókó. Gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé ayọ̀ ní ọmọ já sí o. Ifá ní ewé adé níbalẹ̀ ní farajewé ilá. Ewé ilá níbalẹ̀ ní farajewé adé. Ewé òpòròpòrò balẹ̀ rò pòròpòrò. Adé afáyé ijó ayé le kókókó bí ọ̀tá. Ayé wá jọgẹdẹ tán láyé tutù bọ̀. Jọgẹdẹ rẹ́gẹ́. Gbàtáyé jọgẹdẹ náà lọ́rọ̀ Ọlọ́run ẹ jọgẹdẹ báyìí ilé ayé yẹn rọrùn. Ẹ ní jayé ilé kókó. Elédùmarè yóò jẹ́ kó rọ̀ yín lọ́rùn kalẹ̀ o. Tí èèyàn fi ọ̀gẹ̀dẹ̀ ṣe ìsúre báwọn. Tó jẹ́ nǹkan ẹlẹ́ẹ̀kẹsàn. Ẹ̀kẹwàá, àgbọn. Kò sẹ́ni tí ó mọ ọ̀nà tí omi ń gbà wọnú àgbọn. Gbogbo bẹ́ẹ̀ sì máa rìnrìn àjò ayé tí ó fi mọ rọrùn. Ẹlẹ́dàá ò ní fàṣírí yín hàn fáyé. Orí yín yọ fọ̀nà hàn yọ lánàá kan yín. Dídùn wà ní tàgbọn ilé ayé yín máa dùn ní o. Ọkàn yín balẹ̀ o. Yọ rọ̀ yín lọ́rùn kalẹ̀ o. Ifá ní dídùn tàgbọn dídùn tó gùrọ̀. Adé afó lórí rí àyàn èèyàn tán tí lọ ìyẹn rí ọlá lọ́dọ̀ Bárápétú. Ǹjẹ́ ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ orí mi ogun dárò sùn fá mo dúpẹ́. Tí Ẹlẹ́dàá yín yọ fọ̀nà hàn yín. Ẹ dúpẹ́ ayọ̀. Ìrìn àjò títún tẹ̀sẹ̀ bọ́ sí yìí. Ọpẹ́ lẹ́mọ̀ fi gbé iṣẹ́ ayé yín dá. Yóò mọ̀ dùn fún yóò mọ̀ rọ̀ yín lọ́rùn ni. Yóò fi àgbọ̀nsẹ̀ ìsúre báwọn.
ó jẹ́ ìkan ẹlẹ́ẹ̀kẹwàá. Ìkọkànlá tí a máa ń lò nínú ìsúre igba àwà, ìkan kọkànlá tá a máa ń lò níbi ìsúre igba àwà, epo pupa. Epo òun nìrọ́jú ọbẹ̀. Epo bá ti wọnú ọbẹ̀ báyìí, ojú ọbẹ̀ máa ń dùn ni. Epo wọnú ayé yín báyìí, ilé ayé yín ó dùn, ẹ mọ̀ dùn wò, ẹ ní dídàkudà. Àárẹ̀ tí máa ń ṣe ni, tí máa ń sọ ní dídàkudà, táyé fi sá fún ni, Ẹlẹ́dàá ò ní jẹ́ ó ṣe yín láéláé. Ifá ní ta ó lé kó tẹ́gbẹ̀rí lẹ́jẹ̀ díá fún Ọ̀rúnmìlà tí ọ̀sẹ̀ bọ́ amóṣù ẹ̀ tán lọ́rùn, àrà tán ní fàrà mí lọ́rùn. Elédùmarè ó gbà yín lágbàtán lọ́wọ́ oṣó, lọ́wọ́ àjẹ́, lọ́wọ́ èmèrè, lọ́wọ́ ọlẹ́bọ lógún, lọ́wọ́ aláàfáà, lọ́wọ́ séráfù. Elédùmarè ó gbà yín lágbàtán ipa, lọ́wọ́ babaláwo, lọ́wọ́ aláṣègùn. Elédùmarè ó gbà yín lágbàtán ipa ẹni kankan kò ní ká yín. Èyàn lè fi ṣe, èyàn ó fi epo pupa ṣe ìsúre fún tọkọtaya. Ó jẹ́ ẹlẹ́ẹ̀kọkànlá. Ìkejìlá òun làádùn. Àádùn, a máa ń lo àádùn láti fi ṣe ìsúre igba àwà, pé àádùn ilé ayé yín ó dùn, ìgbésí ayé yín Ẹlẹ́dàá yóò jẹ́ kó dùn, àtàárọ̀ àtàsán àtàlẹ́ yín Ẹlẹ́dàá yóò jẹ́ kó dùn, yóò rọ̀ yín lọ́rùn kalẹ̀ o. Àlùfáà ayé eré mà ayé eré adíáfọ́sùn òòṣà tí wọ́n ní ó fi nǹkan àádùn sọ̀run rẹ̀, àádùn mọ́mú sọ̀run mi, ayé mi àṣà ìdògbẹ̀yìn. Elédùmarè yóò jẹ́ ká ayé yóò dùn gbẹ̀yìn o. Ìbẹ̀rẹ̀, àárín, alẹ́ yín adùn náà ni ó máa já sí o. Ẹlẹ́dàá yóò jẹ́ kí ọ̀rọ̀ yín ó jẹ́ kọjá mọ́ adùn. Ó jẹ́ ìkan ẹlẹ́ẹ̀kejìlá tí a lè fi ṣe ìsúre igba àwà. Ìkẹtàlá nínú kan tí a máa ń lò fi ṣe ìsúre igba àwà, ìkan ìkẹtàlá tá a máa ń lò fi ṣe ìsúre igba àwà, ẹ̀yàn. A máa ń lo ẹ̀yàn, pé gúgúrú là ń pè ní ẹ̀yàn. Ẹlẹ́dàá yóò bá yín ṣẹ́gun ọ̀tá o. Ipá ọ̀tá Ẹlẹ́dàá ò ní jẹ́ ó ká yín o. Ẹ borí ọ̀tá, ẹ rẹ́yìn òdì o. Ipa aráyé Elédùmarè ò ní jẹ́ ó ká yín o. Ifá níbẹ̀ ni bá jí kẹ́ni mọ́ yan Olúwa lógo. Èèyàn tó jí tó képe Elédùmarè lórí irọ́, bírú wọn bá kú re wọn kì í sùn re. Adíáfọ́tọ̀tọ̀ àgbàdo tí ń bá gbàdá sọ̀tà, adíáfàgbàdá tí wọ́n ní orúbọ ọkọ̀ bá lé rẹ̀yìn ìyẹn gan, àgbàdá ní ọ̀rẹ́yìn ìyẹn gan. Ọ̀tọ̀ọ̀tọ̀ àgbàdo tí ń bá gbàdá sọ̀tà, àgbàdá ní ọ̀rẹ́yìn ìyẹn gan. Ẹ̀yin lẹ́rẹ̀yìn gbogbo wọn. Ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn tí ń bá yín sọ̀tà, ẹ̀yin lẹ́rẹ̀yìn gbogbo wọn. Gbogbo ẹni tí ìbá ń bá yín sọ̀tà, Elédùmarè yóò fún yín ṣẹ́gun. Ìbá àṣọkùnrin, ìbá àṣọbìnrin, ìbá àṣọmọdé, ìbá àṣàgbà, Elédùmarè yóò fún yín ṣẹ́gun. Torí pé gúgúrú ní rẹ́yìn, àbí àgbàdá ní rẹ́yìn ìyàngàn, Elédùmarè yóò jẹ́ kí ẹ̀yin náà rẹ́yìn ọ̀tá yín. Ó jẹ́ ìkan ìkẹtàlá tí a máa fi ń ṣe ìsúre igba àwà. Ìkẹrìnlá, ọsàn. A máa ń lo ọsàn náà láti fi ṣe ìsúre igba àwà. A máa ń lo ọsàn láti fi ṣe ìsúre igba àwà. Pé ọsàn máa ń dùn ni, Elédùmarè yóò jẹ́ kí ilé ayé yín ó dùn. Èyí wà lẹ́ni mo sàn kó mu kíkan, ẹ̀yin mu kíkan nínú ayé yín o. Àádùn lọ̀rọ̀ yóò máa já sí o. Ifá ní ká dúró ká kásàn, ká bẹ̀rẹ̀ ká kásàn. Òòṣà lọ́mẹni tí ó fi dídùn ọsàn náà lé lọ́wọ́. Kí Ọ̀rúnmìlà tí ń mú mi ojú sògbèrè rí ẹbọ wọn ni ó ṣe. Ó sì gbẹbọ ń bẹ orúbọ kọ̀pẹ́ kò jìnnà ká bá ní jẹ̀bútúre. Jẹ̀bútúre la sàbá lẹ́sẹ̀ ọba òrìṣà. Òòṣà ní fi dídùn ọsàn lé ní lọ́wọ́. Elédùmarè yóò fi sísun dídùn ọsàn yóò fi lé yín nínú ayé, yóò fi lé yín lọ́wọ́ o. Ayé yín ó dùn, ẹ̀ ní mu kíkan o. Ifá ní àjífi gbọ́, àràfísìn, owó ẹni àpamọ́ra, adíáfọ́sàn abùfó òro, ọsàn bí òòrò ń pọ̀n, ẹ wá wọ ọmọ kejùkúdùkẹ́. Kí ọsàn yìí yàgàn, ẹ̀ ní yàgàn. Bí ọsàn ṣe ń bí tí òòrò ń pọ̀n, Elédùmarè yóò jogún ọmọ rẹ̀ fẹ́yìn náà.
ìgbéyàwó yín kò ní yá gan ọmọ tuntun náà láṣẹ bí ni pé ìwọ náà wọ́n bí ọ Elédùmarè jẹ́ kí ìwọ náà bí yàn so a máa ń lo ọsàn láti fi ṣe ìsúre a máa ń lo ọsàn láti fi ṣe ìsúre ó jẹ́ nǹkan kẹrìnlá ìkẹẹ̀dógún tí a máa ń lò fi ṣe ìsúre ọtí a máa ń lo ọtí ipe ẹni ọtí kì í tí lẹ́sẹ̀ òòṣà o Elédùmarè ń jẹ́ kẹ́ ẹ tẹ́ ẹlẹ́dàá ò ní jẹ́ kẹ́ ẹ tí o gbogbo ibi tẹ́ bá ti wà ẹ mọ̀ dùn wò ni o ọmọ aráyọ̀ mọ̀ fẹ́ rí yín òun ò ní rí yín sá o òun ò ní rí yín sá o Ifá ni òtún àlálẹ̀ mú rẹ̀ tẹ́ lálẹ́ rà á dé afárá àràsán tí ó mú tí a kà mú lájé ọtí ọ̀la láwó mu àràsán ló mú tí a kà mú lájé ọtí ọ̀la láwó mu Elédùmarè yóò jẹ́ kí ẹ là ní o ẹ ní mọ̀sí ẹ ní bóṣìkú ìrìn àjò títún tẹ̀sẹ̀ bọ́ sí owó rọ̀rùn owó dùnnú Elédùmarè yóò pèsè ẹ̀ fún yín o yóò rọ̀ yín lọ́rùn kálẹ̀ o kátẹ̀gbẹ́ wò kó kárí gìnìgìnì wọ̀sà adíáfúnyàwó ọlọ́tí wáro èyí tí ó pọnpọnpọn tí ó fọwọ́ bó àti èyí tó pọnpọnpọn tó fẹsẹ̀ bó èyí tó pọn tó fọwọ́ bó àti èyí tó pọn tó fẹsẹ̀ bó ni wọ́n ń pè lẹ́yìn bó Ifá jẹ́ ńlá sọmídọ́ba àfìdífẹ̀yọ̀ jẹ́ ńlá bí epo Ifá jẹ́ ńlá sọmídọ́ba Elédùmarè yóò jẹ́ kẹ́ ẹ lá o ẹ ní mọ̀ọ́sí ẹ ní bóṣìkú o gbogbo sẹ́tẹ̀ bá ń ṣe ìrí ọmọ wà ń bẹ́ o ẹ ṣoríire o ọ̀rọ̀ náà já sáyọ̀ yóò já sí dùnnú o ó jẹ́ nǹkan kẹẹ̀ẹ́dógún kẹrìndínlógún òun náà ni iyọ̀ náà wà nù tí a máa fi ṣe ìsúre ìgbà ìwà tí iyọ̀ bá ti dénú ọbẹ̀ máa ń dùn ni o iyọ̀ wọnú ayé yín ilé ayé yín yóò níyọ̀ ilé ayé yóò dùn ẹ ní jàtẹ́ adùn kò ní wọ́n nínú ẹ̀dẹ̀dẹ̀ yín o Ifá ní ayọ̀yọ̀ gómọ̀gómọ̀ bí a fún Ọ̀rúnmìlà ńjọ́ tí wàá bá ń lọ rè mú yọ̀yọ́ra òòjọ́ tí mo mú yọ̀yọ́ra ọ̀rọ̀ ayọ̀ lọ́ba mi ọ̀rọ̀ ìbànújẹ́ wọn kì í báyọ̀ ọ̀rọ̀ ìbànújẹ́ ò ní jẹ́ titi yín o ọ̀rọ̀ ayọ̀ náà ní ọmọ jẹ́ pin ti yín láti bẹ̀rẹ̀ tí èdópin èyí fi àwọn nǹkan wọ̀nyí ṣe ìsúre fún tọkọtaya tàbí ọmọ tuntun tàbá wá lo àwọn nǹkan èlò mẹ́rẹ̀ẹ̀rìndínlógún yìí tán a lè lo àwọn fá tí ó jẹ́ bí àṣẹ tí gbogbo ohun tí a sọ tí Elédùmarè ó fi ohun wa ṣe àṣẹ níjẹjọ tí mo ń dá wa lẹ́kọ̀ọ́ mo ṣàlàyé pé Ifá ọ̀sẹ̀ ìtura ó tẹ́ra lẹ̀ nípa ìsúre tí a lè fi kádì ìsúre tá a lè fi béèrè àṣẹ lọ́dọ̀ Olódùmarè tí ọ̀rọ̀ ẹni téèyàn tọrọ tí fi jẹ́ àtẹ́wọ́gbà ó pọ̀ nínú ọ̀sẹ̀ ìtura tí a lè lò láti fi kádì ìsúre wa so mo ń ṣàlàyé eléyìí pé tí a bá ṣe ìsúre tá a lo àwọn ohun èlò yìí tán a lè mú àwọn ọ̀sẹ̀ ìtura méjì mẹ́rin ká fi káàdì ètò náà lẹ̀ tá a fi béèrè fún lọ́dọ̀ Ọlọ́run pé àní gbogbo tí mo tọrọ fún tọkọtaya yìí Ẹlẹ́dàá jẹ́ kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ tàbí gbogbo tí mo tọrọ fún ọmọ tuntun yìí Ẹlẹ́dàá jẹ́ ó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ àlèlúfà kéèké sọ́gi sà wá lásàkè adé afálásàkè ọmọ àbàṣẹ lẹ́nu alásàkè fẹnu sọ́gi ẹnu rẹ́pọ́n ẹnu awo níbà ẹnu awo làṣẹ wà babaláwo lẹ wí ayé Ọ̀rúnmìlà wọ́ lẹ́gbà tí ń bẹ lálàdí ọ̀run èyí ẹ̀wí ayé bá wí o lẹ́gbòdì ọ̀run gbà èyí ó wà wo ìrúmọlẹ̀ gbà sí alẹ́ nu ọ sí àwòrán láfa ti gbọ́ gbogbo ẹ̀ nífa gbọ́ gbogbo ẹ̀ ní ọgbà lọ ọ sí àwòrán là Ifá ti gbọ́ gbogbo rẹ̀ tá a sùn ìfọgbọ́ Ọlọ́run ìbátájú ìfọgbọ́ Ọlọ́run ọ̀sẹ̀ àwòrán là Ifá ọgbọ́ a lo Ifá yìí láti pé gbogbo tí mo tọrọ fún tọkọtaya yìí Elédùmarè jẹ́ orí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ tàbí ká ló pákà wówó awo òdì èṣù
adé afẹ́ tí gbìrè tí ṣe yẹ ọ̀sẹ̀ túá ìjẹ́ gbogbo orí ajé ire aya ire ọmọ ire gbogbo tí mo tọrọ yìí ifá kọ́ ọ̀ta tí wèrè kó gbìrè ìyẹn lè lo ifá yìí náà láti fi béèrè fún pé gbogbo mo tọrọ fún àwọn ìdílé tuntun yìí tàbí tí mo tọrọ fún ọmọ tuntun tó ṣẹ̀ wọnú ayé yìí Elédùmarè jẹ́ kí orí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀ àletú lọ ọ̀sẹ̀ taratara wọ alára ló dé afọ alára ìjì ọ̀sẹ̀ ọmọ asúre kan lógun gbogbo dẹ lógun ọ̀sẹ̀ tayọ̀tayọ̀ àwọn ajérò ló dé afọ ajérò ọmọ ògbólókọ̀rọ̀ bìtì jálẹ̀ òkìtì kan rẹ̀ lẹ́ẹ̀kan adé afúláta sì tí ọlọ́rin ìrà rí lẹ́rú ìjẹ́ bí adúró tí asúre ìrí àwọn asámọ́ọ̀sẹ́ bí abẹ́rẹ̀ tí asúre ìrí àwọn asá ìgbà àìfepo sí àìfiyọ̀sí ló mú ọ̀gẹ̀dẹ̀ tó fi níyọ ifá mọ̀ sí hòhò ní kọ́ jẹ́ wa ẹ̀là kọ́ ọ̀bá mọ̀ sí pàùndà jẹ́ gbogbo òṣùrè tí mo ṣe yìí ẹlẹ́dà jẹ́ orí bẹ́ẹ̀ ṣe hòhò sọ̀rọ̀ wa yíkádọ́ àwọ̀ gbà àti lèlò tó ń tolúwo tó fẹ́ẹ̀ tó dùgbọ̀nà adáwọn àbárúgbó àborí gogogo tí lọ báwọn nájà ojú gbòrò mẹ́kún wọ́n ló lóṣó lóhun ò lóṣó wọn lọ́lájẹ́ olóhun ọ̀lájẹ́ ìjẹ́ kí n bàbá arúgbó ní ọlásẹ lòun ní wọ́n níta ló ti wífú tó ti sẹ́rí ó lè tóhun wú fún láni láfí sógún èyí tóhun wú fún kàn níkàn bí sọgbọ̀n èyí tóhun fún yaya bí sẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ọmọnú oko ìjẹ́bíre òun ò sí bíre òun ò mú òun afẹ́lọ́lẹ̀ òun a mọ́ ké tantan bí àṣà mọ́ rè ò tantan bẹ́ẹ̀ lọ àwọn ifá tí a lè fi ṣe ìkádì ìsúre yìí nù gbogbo ìsúre tí mo tọrọ fún ìdílé tuntun yìí o ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o gbogbo ohun tí mo tọrọ ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ kó ẹ gbóhùn mi sàṣẹ torí pé tí ẹ bá sì súre ń gbà mí tí Ọlọ́run ọba gbóhùn ẹni sàṣẹ ìsúre lè mọ́ jẹ́ àtẹ́wọ́gbà so lọ́fà tó jẹ́ pé nígbà tá a bá sì súre tán a gbọ́dọ̀ wá àwọn ẹsẹ̀ Ifá tí ó fi jẹ́ kí Olódùmarè ó fi ohùn wa sí àṣẹ gbogbo ìsúre tí a tọrọ gbogbo ìgbàkígbà tí a bá ti ń ṣe àwọn ìsúre yìí Ẹlẹ́dàá yóò mọ̀ gbóhùn wa sàṣẹ yóò rí bí a ṣe fẹ́ àdúrà wọ́ balẹ̀ àdúrà wọ́ gbà ọkàn wọ́ balẹ̀ gbogbo ìdílé tuntun náà tí wọ́n bá ń wò wá lónìí tí wọ́n ń gbọ́ ètò wa Ẹlẹ́dàá ò ní jẹ́ kí ìdílé ẹnìkọ̀ọ̀kan wọ́n dàrú o àwa tí a ti jẹ́ ìdílé tó ti pẹ́ náà Ẹlẹ́dàá ò ní dá ìdílé tiwa náà rú a pẹ́ láàrin ara wa títí gbogbo ọmọ tuntun tí a ṣẹ̀ṣẹ̀ ń bí Ẹlẹ́dàá yóò bá wo ọmọ náà láwòye wọ́n yanjú Ẹlẹ́dàá ó sì wọ́n lọ́mọ dùnú ẹ̀làbọ́rú ẹ̀làbọ́yè ẹ̀làbọ́ ṣíṣẹ ògbó àtọ́ àsúre ìwòrìwò fún orúkọ bàbá tí mo ń dá wa lẹ́kọ̀ọ́ látàárọ̀ náà ni bàbá Awótúndé Ifátégbè tí mo jẹ́ olùdarí ìsìn àti onítàníjí ti ìjọ Òtún Àrírá Temple nílùú Kìṣí ẹ̀làbọ́rú ẹ̀làbọ́yè ẹ̀làbọ́ ṣíṣẹ.